Muraye mo safaye ainde muraye mo safaye o muraye mo safaye herwe dama bami muraye mo saeru mamba mi ibunu re omo adamo muraye taku dede asiko yi o nile lo ko loke o kun bi kibi te ti bu o wa oju yin o ti fo o aye yi o ni baje e ni pinkin e eto leto wa e muwe atutu dele ni oruko temi o yi pada ma folayomi obayomi ti gbogbo yin mo si anti fola alias bakiano emi ni kokko ni mo wa sori eto emi ati oni mi sweetheart mi eh offer mi darling eh gogo o wa le gbe mi beni eh adura wa gba ire ade fun gbogbo wa ayo ade fun gbogbo wa a ni fe ni kokko wa a ni fi sawati e ti mo wa bigbin bafa ikara wa tele ni oruko temi ko yi pada timi leyin oba yomi ifaloba ifaseso ohun ni mo nje eh adupe fun gbogbo atejise fun gbogbo be se ntele wa fun gbogbo be se nife wa be se nifa wa olodun loki yo ma wa pelu yin abo to nipo eledumare oba oke yo ma fi bo yin lori eto ta mu wa ni ose to lo be ni ti olodun ba fe se ore eyan kan lo ma ran si sababi ti o ma mu iku dani ko ni jete ni ko ni jete e sababi ti won lo de yan asiko to lo ma gbadura won adupe pe ile won settle won pada gbowo lo si police station awon fun ara won won ti wa ni faki e won ti na wo lo be ni adura mi fun gbogbo wa ni pe oni lojo pe o wole si be lojo abameta emu won ti da si orun won ti ye wo jide jide asiko gba ti re wa ba ma de o eh ato wa lowo to ba wa to wa lowo a fi se nkan to dara lori eto wa eto wa eto yin e muwe o na la se wa e ma ba wa ka lo oro eni oni kini o tobi kaka oro ko ati yawo na ni be ni won ni pe ti idi ba baje to ni di lo da eh idi wa ni baje lagbara olo bi ta se si ati bi ta se si ari anugba eh o sele soko ati yawo yi pe oko ni ise gidi lowo o de ngba salary to da amo itoju ile rara ko ranti so da be okunrin wa ko ma le se responsibility e to ba ti gbowo osu bayi awa kaparo o ti mo ru e my dear o ma kaparo ni iye ojuse to ye ko se bi oko ninu ile ko ni se but to ba ti wa nawo to gba lo ma pada wale gba lo ma mari mistake yawo e a ma igbaju igbamu
Ire kàbìtì, a pàdé láyọ̀, ó tún di jọ́ mẹ́jọ.